Let's lift our voice and give that praise to Him. Ẹ ká yin Ọlọ́run yẹn fún oore tọ́lọ́run ṣe. Olúwa o ṣeun. Olúwa júbà rẹ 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 o ṣeun. Àyàn ẹ̀mí mọ́ ìwọ tó tóbi. Ẹ̀mí mọ́ ìwọ tó lágbára lórí gbogbo ṣe. Ẹ̀mí mọ́ ìwọ tí gbogbo ọpẹ́ yẹ ló ṣe. Ìwọ ẹ̀mí mọ́ tí gbogbo èyí yẹ ló ṣe. Olùgbà ló ṣe. Akọ́dá ayé Ọlọ́run ìmọ́lẹ̀ ò mọ̀ ṣe. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ọlọ́run wa ò ṣe. Ọlọ́run wa yìn ọ́. Ọlọ́run wa fi ọpẹ́ fún. Ọlọ́run wa fi ìyìn fún. Ọlọ́run wa fi ògo fún. Ọlọ́run wa fi ọpẹ́ fún ìwọ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kò sí bàbá. Ìwọ tí ń pa á mọ́, ìwọ tó dá wa sí. Ìwọ tí ò jẹ́ kójú tì wá. Tí ò jẹ́ káyé gbé ìpò Ọlọ́run wa dà. Ẹ kó yan Ọlọ́run yìí fún ohun tó ń ṣe. Ẹ kó gbọ́ Ọlọ́run ga fún ohun tí Ọlọ́run ń ṣe. Ẹ kó yìn fún ètò rẹ̀ lórí ayé wa sẹ́. Olùgbà ló ń ṣe o. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún. Wọlé dà wọ̀ olùgbàlà wa. Olùtọ́jú wa sẹ́. Gbé fún orí tí Ọlọ́run ṣe. Ẹ ká dúpẹ́ ká fi ẹ̀mí ìmoore hàn. Ó ṣe o. Tí bàbá mi ò ṣe. Ẹni mọ Ísírẹ́lì mọ̀ ṣe. Ẹni mọ Ísírẹ́lì á yìn ọ́. Ó tó ní gbogbo ògo, ó tó ní gbogbo ọpẹ́. Lift your voice and bless Him. Thank Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ayé wa sẹ́. Ọlọ́run ò ṣe. Ọlọ́run mi ò ṣe. Ọlọ́run mi ò yìn ọ́. Ẹlẹ́dàá mi mo gbé ọ̀gá. Wọ́n tún dúró tì wá. Wọ́n tún jáde. Jésù mo ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù a yìn ọ́ lógo. Jésù a fi ọpẹ́ fún gbogbo ògo fún. Wọ́n ní gbogbo ọpẹ́ yẹ. Wọ́n ní gbogbo ìyìn yẹ. Wọ́n lábẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Wọ́n ká tó dúpẹ́ Ọlọ́run. I want us to thank God for the journey of your life. Fún ìgbé ayé wa. I want us to begin to thank the Lord. Fún ìrìn àjò ayé wa sẹ́. Ọba tó dúró tì wá. Wọ́n ká dúpẹ́ fún ọjọ́ Ọlọ́run ń ṣe. Ọba tó mú wa rí ìní. Ọba tó tún ní ètò fún ọ̀la wa. Wọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé olùgbà ló mọ̀ ṣe. Wọ́n la fi ọpẹ́ fún. Wọ́n la fi ìyìn fún. Wọ́n la fi ọpẹ́ fún. Wọ́n la fi ìyìn fún. Wọ́n ní gbogbo ọpẹ́ yẹ. Wọ́n ní gbogbo ìyìn yẹ. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ó ní ètò fún ayé wa. Let's lift our voice and thank the Lord for the plans of God concerning your life, concerning your family. Let's lift our voice to Jehovah God for the faithfulness of the King. Fún orí ọ̀fẹ́ ọba àwọn ọba yìí. Fún àánú rẹ̀ tarígbà. Olúwa ṣeun. Bó tó ń pa Ísírẹ́lì mọ́ tí kìí tó gbé. Bó tó ń pa á mọ́ tí kìí sùn. Olúwa mà ṣeun. Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ̀gá. Ọlọ́run á fi ọpẹ́ fún. Ọlọ́run á fi ògo fún. Ọlọ́run á fi ìyìn fún. Wọ ìmọ́lẹ̀ ayé o ṣeun. Wọ agbára o ṣeun. Wọ olùtọ́jú wa o mà ṣe. Olùpamọ́ o mà ṣe. Let's thank Him. Thank the Lord. Give that praise to Him. Let's ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ orí gbogbo. Dúpẹ́ orí gbogbo. Ẹ ká dúpẹ́ orí gbogbo. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run. Orí Ọlọ́run nínú ayé rẹ, nínú ayé ọmọ rẹ gbogbo. Thank Him. Abániṣe o. Àkó ayé ni ọmọ dúpẹ́ o. Dúpẹ́ fún ohun tó ń ṣe. Dúpẹ́ fún àánú tá a rí gbà yìí. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe.
Jésù àyàn, Jésù àfọpẹ́ fún, ìwọ lọ́pẹ́ yẹ ní gbogbo ọ̀nà, ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ nìyẹ o, ìwọ lọ́pẹ́ yẹ, Jésù ọba ayérayé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ nìyẹ o, ìwọ lọ́pẹ́ yẹ, Jésù ọba ayérayé. Ọba tó jẹ́ ọba tó lágbára lóhun gbogbo, ọba tó lágbára lóhun gbogbo, ọba tí ìyìn ń bẹ lọ́wọ́ rẹ̀ sẹ́, wọ́n láàyè lógo, wọ́n lá fọpẹ́ wá fún. Ta ló yẹ ká tún gbé bí kò ń ṣe òun? Ta ló yẹ ká gbé bí kò ń ṣe bàbá lókè? Bí kò ń ṣe Ọlọ́run yìí? Ọlọ́run àyàn o, Ọlọ́run àyàn o, Ọlọ́run àyàn o, Ọlọ́run àyàn o, Ọlọ́run àgbé ọ̀gá, Ọlọ́run àfi ọpẹ́ fún, Ọlọ́run àfi ìyìn fún, Ọlọ́run àfi ògo fún, torí kò tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Wọ́n tún lágbára lórí ayé wa sẹ́, wọ́n lá fi ìyìn fún, wọ́n lá fi ọpẹ́ fún, wọ́n lá fi ògo fún, gbogbo ògo yẹ ọ́. Thank him, exalt him, magnify him. Ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù àyàn ọ́ fún ìyanu rẹ lórí ayé wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ká dúpẹ́ pé ọba tó dá wa lóhùn ní àárọ̀ yìí. Let's thank him. I say, Lord, I thank you that you will answer us this morning. Lọ́kà lọ́wọ́ Ọlọ́run fún ọ̀bùn Ọlọ́run tí ó dá wa lóhùn, èyí tó fi rí ńlá fún ayé láàárọ̀ yìí. I just want us to thank him pé òun yàn ọ́, pé ìwọ Ọlọ́run yóò dá wa lóhùn ní àárọ̀ yìí. Ọlọ́run ìwà dáhùn. Ẹ ká dúpẹ́ Ọlọ́run pé ìwọ Ọlọ́run, ẹgbẹ́ láàárọ̀ pé ìwọ Ọlọ́run yóò dáhùn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run kò ṣe, pé ìwọ Ọlọ́run yóò dáhùn láàárọ̀ yìí. Let's begin to thank him. Let's begin to appreciate him. Pé Olúwa mo dúpẹ́ pé ìwọ Ọlọ́run yóò dáhùn, pé ìwọ Ọlọ́run yóò dá mi lóhùn láàárọ̀ yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣe, ìwọ Ọlọ́run yóò dáhùn láàárọ̀ yìí. Ọlọ́run yóò fi ìṣẹ́gun fún wa láàárọ̀ yìí. Ọlọ́run yóò tú wa sílẹ̀ láàárọ̀ yìí. Ọlọ́run yóò jà wá léèdè láàárọ̀ yìí. Ọlọ́run yóò nà agbára láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbà ló ń ṣe, Olùgbà ló ń ṣe, Olùgbà ló ń ṣe, Olùgbà ló ń ṣe. Ìwọ Ọlọ́run yóò dá wa lóhùn láàárọ̀ yìí. Olùgbà ló ń ṣe. Ìwọ Ọlọ́run yóò fi ìyà láàárọ̀ yìí. Ìwọ Ọlọ́run yóò fún wa ní ìṣẹ́ra. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì ló máa ṣe. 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 Ọlọ́run Ísírẹ́lì ayọ̀. Ọlọ́run Ísírẹ́lì ayọ̀ ọ̀gá. Ọlọ́run Ísírẹ́lì àfi ògo fún. Yóò wá dá lóhùn láàárọ̀ yìí. Yóò wá dá lóhùn láàárọ̀ yìí. Yóò wá dá lóhùn láàárọ̀ yìí. Thank him that he will answer your prayers. Ọba yóò gbọ́ àdúrà láàárọ̀ yìí. Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láé. Ẹ fi ọpẹ́ fún àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró. Mo fi ọpẹ́ fún, mo fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa,
dúpẹ́ fún Ọlọ́run Olúwa àwọn olúwa. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó ṣàánú fún ayé mi. Jésù ṣe ọba tó pọ̀ ní pàtàkì. Jésù ṣe lórí ayé wa. Jésù ṣe o. Jésù ṣe o. Kábíyèsí ṣe o. Ọba tó pọ̀ ní pàtàgbára. Jésù ṣe o. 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 Ẹ bá mi gbéga. Fọwọ́ rẹ̀ yìí. Fọwọ́ rẹ̀ gbéga. Mo wáyé kò mọ ìyọ́ lógo. Ọlọ́run òtítọ́. Mo wáyé kò mọ ìyọ́ lógo. Ọlọ́run ṣàánú wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọpẹ́ mi wá. Olùpẹ́ ní gbogbo ọ̀nà mo ti fi ọpẹ́ fún ọ. Torí bí wọ́n ló dó tì mí, wọ́n ló dó táyé, wọ́n ló jẹ́ kó dó tì mí, wọ́n ló ń pa Ísírẹ́lì mọ́, wọ́n láàbò wá, wọ́n ló pamọ́ wá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run máa ṣeun, Ọlọ́run mi máa ṣeun, Ọlọ́run mi ò máa ṣeun. Alágbára ní Síónì, Olúwa ṣeun. Ń pẹ́ fún ètò tó ní fún mi. Gbọ́ fún ètò tó ní fún ayé àwọn ọmọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ fún ètò tí Ọlọ́run ní yìí, èyí tó fún ayé wa ní ìgbẹ̀yìn tó dára, èyí tó náwó agbára rẹ̀ sórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa ṣeun, kábíyèsí o ṣeun, kábíyèsí o ṣeun, kábíyèsí o ṣeun, kábíyèsí o ṣeun, kábíyèsí mo yàn ọ́, olùgbàlà mo yàn ọ́, olùgbàlà mo yàn ọ́, olùgbàlà mo yàn ọ́, Jésù, Ọlọ́run mo yàn ọ́, Jésù, Ọlọ́run mo yàn ọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún ọ gbogbo bá ti ṣe gbogbo tó lè dí àdúrà mi lọ́wọ́. Olúwa ṣàánú fún mi, Olúwa yọ́nú sí mi. Ẹ̀ṣẹ̀ lè dí àdúrà yẹn lọ́wọ́. Olúwa yọ́nú sí mi. Àìní ìgbàgbọ́ tó, àìṣèfẹ́ Ọlọ́run tó. There are a lot of things in our life that hinders our prayer. Let us begin to ask the Lord God of heaven to forgive. Ẹ pọ orúkọ Jésù. Olúwa dáríjì mi. Gbogbo tó lè dí mi lọ́wọ́, gbogbo tó lè dí ọ̀rọ̀ àdúrà mi, gbogbo tó lè jẹ́ ká àdúrà mi gbà. Ẹ pọ orúkọ Jésù dára. Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì. Ẹ pọ orúkọ Jésù. Olúwa dáríjì gbogbo àṣírí mi. Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi. Somebody lift and begin to pray. Ẹ pọ orúkọ Jésù dára. Bí kí Ọlọ́run kó dáríjì gbogbo àṣírí, gbogbo ẹ̀ṣẹ̀ wa. Olúwa dáríjì, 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 Olúwa dáríjì.
ẹ̀mọ́ yà sí mọ́, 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 ẹ̀mọ́ yà sí mọ́. Ẹ pe orúkọ Jésù, mí kí Ọlọ́run kó yà yí wá sí mọ́. Ẹ pe orúkọ Jésù dára, Olúwa yà sí mọ́, Olúwa yà sí mọ́. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ wa rẹ́, ẹ̀jẹ̀ Jésù kó pa ẹ̀ṣẹ̀ wa rẹ́, ẹ̀jẹ̀ Jésù kó pa ẹ̀ṣẹ̀ wa rẹ́, ẹ̀jẹ̀ Jésù kó pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Ẹ pe orúkọ Jésù dára, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn pa ẹ̀ṣẹ̀ wa, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wọ̀ wá mọ́ lónìí, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn pa gbogbo àṣírí, gbogbo àbàwọ́n tó ń ṣe lọ́rùn ní ayé wa lónìí. Ẹ̀jẹ̀ Jésù parẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Plead the blood of Jesus over your life. Can you plead that blood over your life? Plead that blood in every area of your life. Every friend, ẹ̀jẹ̀ tí wàá bà wọ́n nù ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ti sọ ayé ẹni dọ́mọ́, àkàtò lè máa sá. Ẹ̀jẹ̀ Jésù ń tọ́ ayé ẹni ṣe. Ẹ̀jẹ̀ Jésù tó ń gbogbo àmì kámíkù nù ayé ẹni. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ní orúkọ tó bá lè rí ẹ̀jẹ̀ náà, Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù sọ̀ lórí ayé mi. Ẹ̀jẹ̀ Jésù sọ̀ lórí ayé ọmọ mi. Ẹ̀jẹ̀ Jésù sọ̀ lórí iṣẹ́. Ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù sọ̀. Let the blood of Jesus begin to flow in your life. Ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀ sí ṣàn lórí ọ̀nà mi. Ọlọ́run lánàá gbàdúrà ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ṣàn lórí ayé mi. Ó yẹ gbàdúrà ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ṣàn lórí iṣẹ́ mi. Plead that blood over your life. Plead that blood over your home. Plead that blood over your children. Plead that blood over your family. Plead that blood in every area of your life. Plead that blood in the name of Jesus. Plead the blood of Jesus. Every fún ẹ̀jẹ̀ náà, every fún ẹ̀jẹ̀ náà, ẹ̀jẹ̀ ọ̀dà àgùntàn bí a ṣàlùyé ayé gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ pé orúkọ Jésù. Ọlọ́run mo tọ̀ wá jẹ́ rí ọ ọ̀nà agbára rẹ̀. Olúwa jẹ́ rí ọ, jẹ́ rí ọ, jẹ́ rí ọ, jẹ́ rí ọ. Ọlọ́run tó bá tọ̀ wá, ó rí ìwọ. Olúwa jẹ́ rí ọ. Kò sẹ́ tó rí ayé Ọlọ́run rí táyé ẹ̀dùn kan. You can just have that encounter with God. Your life will never remain the same. Olúwa jẹ́ rí ọ. Olúwa jẹ́ rí ọ láàárọ̀ yìí. Láàárọ̀ yìí jẹ́ rí ọ. Ọlọ́run orúkọ Jésù dáadáa. Ọlọ́run mo ṣe tọ̀ wá. Mo fi wá fọ̀rọ̀ ayé mi lọ̀ ọ́. Ọlọ́run jẹ́ rí ọ. Jẹ́ rí ọ, jẹ́ rí ọ báyìí mi pàdé. Olúwa jẹ́ rí ọ bẹ́ẹ̀ báyìí ní mi pàdé. Olúwa Jésù jẹ́ rí ọ. Olúwa fọ̀n agbára jáde speak. Olúwa fọ̀n agbára jáde lórí ayé mi. Ọlọ́run lánàá gbàdúrà fọ̀n ìṣẹ́gun jáde lónìí o. Lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Ní orúkọ gbogbo tó ń dààmú ọkàn mi. Gbogbo tó ń dààmú ọkàn mi. Gbogbo tó ń mú ọkàn mi pòrúurú. Ní orúkọ Jésù. Olúwa tán lónìí. Ọlọ́run gbàdúrà ẹ̀mọ́ jẹ́ rí ọ. Ẹ sọ fún Jésù láàárọ̀ yìí ní bàbá. Ayé mi yóò rí ọ. Bá ayé mi pàdé. Bá ọ̀nà mi pàdé. Bá ìpín mi pàdé. Gbogbo ìpín gbogbo. Èyí tó lòdì sógo. Gbogbo ìpín gbogbo. Èyí tó lòdì sí àṣeyọrí. Gbogbo ìpín. Èyí tí ayé ẹni yàn. Èyí tí ọ̀tá yàn fún ayé ẹni. Ó yẹ orúkọ Jésù. Gbogbo ìpín. Èyí tí ọ̀tá yàn fún ayé mi. Èyí tó gbòdì ìdílé yàn. Èyí tó ń bẹ ní ohun tó ń bẹ ládùúgbò. Tàbí lórílẹ̀-èdè. Èyí tó yàn fún mi. Gbogbo ìpín tí ò táyé mi. Gbogbo ìpín tí kò gbogbo jáde. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run lórúkọ Olúwa gbá mi kú. Ẹ̀jẹ̀ rẹ̀ kó gbà mí. Ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù. Olúwa wa Jésù yìí. Ọwọ́ rẹ̀ dà. Jésù yìí o. Ìwọ lọ́lọ́ mi àgbẹ̀yìn. Dánú ayé mi. Óyá óyá. Jésù yìí. Jésù yìí o. Ìwọ lọ́lọ́ mi àgbẹ̀yìn. Dánú ayé mi. Óyá bàbá. Jésù yìí o. Jésù yìí o. Ìwọ lọ́lọ́ mi àgbẹ̀yìn. Dánú ayé mi. Óyá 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 óyá. Jésù
ayé mi ṣe. Ọ̀rọ̀ wo ìgbénu rẹ̀ bá mi dá ayé mi ṣe. Àṣeyọrí rẹ̀ kọ́ bá mi dá oníjọ́sù. Bóyá ó dá bá mi dá gbèjọ́sù. Bá mi dá ayé mi ṣe. Olùgbàlà ńlá o, bàbá mi bá mi dá. Óyá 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 lórúkọ tó. Bá mi dá ayé mi ṣe. Ní gbogbo ọ̀nà láyé o, bàbá mi bá mi dá ayé mi. Ayé mi bá àtúnṣe olóògùn ní bàbá. Bá wà láyé wá ṣe. Jésù. Bá wà láyé ó yá sọ fún bàtí ló méwù ó ń pe Jésù yó. Bá mi dá ayé mi. Inú àdúrà ni mo fẹ́ rárá mẹ́ta. Bá mi dá ayé mi. Ọwọ́ rẹ̀ kò fi ṣiṣẹ́ láyé. Bá mi dá ayé mi. Ìwọ ló lò mí á. Bá mi dá. Bóyá ìwọ lò mí á. Bá mi dá. Olóró mi àtẹ. Ìwọ ló lò mí àtẹ̀jẹ̀ sẹ́ẹ̀bà. Óyá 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 ìwọ ló lò mí àtẹ̀jẹ̀. Bá mi. Ìwọ ló lò mí àtẹ̀jẹ̀ bàbá. Àdúrà ló ń gbà. Gbogbo ìbáyé ti dẹ̀rù. Bá mi dá ayé. Gbogbo tó ti di dúdú fún ayé lórúkọ Jésù. Bá mi dá ayé mi. Ìwọ ló lò mí àìmọ̀ sáyà. Bá mi dá ayé mi. Ìwọ ló lò mí náà. Óyá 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 ìka bùrọ̀dá sátà. Ìwọ ló lò mí àtẹ̀jẹ̀. Ìwọ ló lò mí àtẹ̀jẹ̀. Bá mi dá ayé mi. Ìwọ ló lò mí àtẹ̀jẹ̀. Bá mi dá ayé mi. Ìwọ ló lò mí ṣe. Ẹ orúkọ Jésù Olúwa túṣe fún mi. Ó ní ayé sì ṣòfò. Sátánì sọ ayé dòfò. Ó sọ gbogbo rẹ̀ di dúdú. Òkùnkùn sì bolẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ̀rọ̀ jáde. Ó bẹ̀rẹ̀ sí túṣe tí Sátánì bàjẹ́. Ayé òkùnkùn rí bẹ́ẹ̀. Nǹkan kan ṣẹlẹ̀ tó sọ pé ó bà gbogbo ẹ̀ jẹ́. Remember the water is there. I mean something already. Ó sì lè jújú. Ó ṣòfò. Ṣùgbọ́n Ọlọ́run bẹ̀rẹ̀ sí sọ pé kí ìmọ́lẹ̀ wà. Ọlọ́run bẹ̀rẹ̀ sí túṣe. Ẹ pe orúkọ Jésù. Wọ́n tó lómi àtẹ̀jẹ̀ náà ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa bẹ̀rẹ̀ sí tó ayé mi ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe yìí. Ẹ pe orúkọ gbogbo tó wá ń di lọ́wọ́ gbogbo tó wá ń di rẹ̀. Olúwa parẹ́ rẹ̀ mọ́nú àárọ̀ yìí. And that man ó parọ́ sàtàlẹ̀ wá. That stands as entrances your line. Gbogbo tó wà níwájú ayé ẹni. Ètò jẹ́ kí òògùn ayé ẹni jáde. Ètò jẹ́ kí ìrànlọ́wọ́ ṣẹlẹ̀. Wọ́n tó lómi àtẹ̀jẹ̀ lọ́wọ́. Ní orúkọ Jésù. Ó yá tó ìpín mi ṣe láyé. Ó yá tó ọ̀nà mi ṣe. Mo lọ ńlá ló gbàdúrà. Ayé rẹ kó gbàdúrà. Orí yín kó gbà á. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Wọ́n tó ayé mi ṣe. Wọ́n tó lómi àtẹ̀jẹ̀ lọ́wọ́. Ní orúkọ Jésù. Olúwa tú iṣẹ́ mi ṣe. Olúwa tú ayé àwọn ọmọ mi ṣe. Olúwa tú ìdáwọ́lé mi gbogbo ṣe. Ní orúkọ Jésù. Gbogbo ohun àjèjì. Gbogbo àlejò. Kí àlejò. Gbogbo agbára. Gbogbo ètekéte. Gbogbo ìmọ̀kímọ̀. Gbogbo àbá òkùnkùn. Gbogbo ọwọ́kọ́wọ́. Ní orúkọ Jésù. Kó sì dé hàn. Ìwọ tó lómi àtẹ̀jẹ̀ lọ́wọ́. Ọlọ́run lánàá ó gbàdúrà. Gbogbo ìrìnàjò tó ti wọ́ tó ti dàrú. Ìkàbàtọ̀ tá ti dàrú. Ní orúkọ Jésù. Gbogbo ẹ̀rù wọ láyé. Ó yẹ sọ fún Ọlọ́run. Ìwọ tó lómi àtẹ̀jẹ̀ lọ́wọ́. Ìwọ tó ní tó mọ̀ mí. Ní orúkọ Jésù. Ó yẹ bẹ̀ sí tú ayé mi ṣe. Ọlọ́run lánàá ó gbàdúrà. Bí kí Ọlọ́run kó bẹ̀ sí túṣe lọ́wọ́. Ní orúkọ Jésù. Lóru èní ni bàbá láàárọ̀ yìí. Olúwa tú ayé mi ṣe. Olúwa tú ayé mi ṣe. Ìwọ tó lómi àtẹ̀jẹ̀ lọ́wọ́. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà. Lord Jésù Kristi. Olúwa wá sọ fún Jésù. Yẹ kí ayé mi rí ìtúsílẹ̀. Gbogbo alágbára tó mú ayé mi mọ́lẹ̀. Gbogbo alágbára tó mú ìrìn àjò ayé mi mọ́lẹ̀. Olúwa tú mi sílẹ̀. Nǹkan tí Jésù wá ṣe ni ó sọ bẹ́ẹ̀. Jesus declared his assignment on the earth. Olúwa tú wa sílẹ̀ lórí ẹ̀mí Ọlọ́run wà lára mi láti tú òǹdè sílẹ̀. Láyé ìgbà yẹn ni àwọn yẹn ṣì wà lóde up till now. Hallelujah. Ṣùgbọ́n wá pọ̀ orúkọ Olúwa tú mi sílẹ̀. Lọ́wọ́ lágbá tó di ìpè mi mú Olúwa tú ayé mi sílẹ̀.
tí ayé ẹni ò bá ṣe nǹkan tó yẹ tàbí kò sí nǹkan kan ń ṣẹlẹ̀ ní àgbà tí ètò wa tún ń tiraka tàbí you are doing your best bá kò jọ gbogbo jọ ẹ wá porúkọ Jésù. Olúwa tú mi sílẹ̀, Olúwa tú ìpín mi sílẹ̀, every limitation in my life, ibi táyé dáyé mi dúró Olúwa tú sílẹ̀, ibi tó ti dá ọdún láyé Olúwa tú mi sílẹ̀, ibi tó táyé ti dá ọdún Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀, ibi táyé ti dá ọmọ mi dúró Olúwa tú mi sílẹ̀. Ẹ pé orúkọ mẹ́kẹ́ bèrè fún ìtúsílẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run fún ìtúsílẹ̀ lọ́wọ́, Olúwa tú mi sílẹ̀, ẹ pé orúkọ Jésù, Olúwa tú mi sílẹ̀. Olúwa tú ayé mi sílẹ̀, jẹ́ gba ìtúsílẹ̀ yìí láàárọ̀ ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀, láàárọ̀ ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀, láàárọ̀ ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀, lọ́wọ́ ogun àrọ́mọbí yẹ o, lọ́wọ́ ogun àrọ́kọ yẹ o, lọ́wọ́ ogun aláṣeyọrí orin kan ní orúkọ Jésù. Olúwa tú mi sílẹ̀, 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 tú àgọ́ ara mi sílẹ̀, tú iṣẹ́ mi sílẹ̀, ẹ pé orúkọ Jésù. Tú mi sílẹ̀, tú olùrànlọ́wọ́ mi sílẹ̀, olùrànlọ́wọ́ tó yẹ kó ràn án lọ́wọ́, ẹni tó yẹ kó gbé ọdì láyé, èyí tí ayé mú so, wọ́n yẹ kó orúkọ Jésù sẹ́, Olúwa tú mi sílẹ̀, ask for your freedom, ask for your liberty, in the name of Jesus, that the Son of God to set you free, that Jehovah God to deliver your life, ẹ pé orúkọ Jésù, Olúwa tú mi sílẹ̀, ayé mi tó mọ òmìnira, let me begin to experience freedom, ẹ gbàdúrà. Ayé mi tó mọ òmìnira. Somebody pray that prayer. Káyé mi, kí àjò mi, kó bẹ̀ sí mọ òmìnira. Ẹ pé orúkọ Jésù, Olúwa tú mi sílẹ̀. Jẹ́ kí ayé mi kó bẹ̀ sí mọ òmìnira. Can somebody pray? Kí òmìnira bẹ̀ mi, kó dé bá ìpín mi láyé. Somebody pray that prayer that you want to experience the freedom and the liberty of God. Kí orúkọ Jésù, èmi náà fẹ́ mọ tán pè ní ìtúsílẹ̀. Mo fẹ́ máa dápè ní òmìnira ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ kí iṣẹ́ mi mà, bẹ́ẹ̀ kí ìrìn àmàláyé ẹ pé orúkọ Jésù. Olúwa tú mi sílẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Kristi. Olúwa wẹ́ sọ mi dé, Olúwa ṣe àtúnṣe ayé mi lónìí. Jẹ́ kí ohun rere kó padà sípò. Ìkólọ Síónì sọnù. Àgbà tí Ọlọ́run dá ìkólọ Síónì padà. Olúwa ṣàtúnṣe ayé mi. Jẹ́ kí ohun rere ayé mi kó padà sípò. Gbogbo tí èèyàn jẹ́ kí n ti ṣe lánàá tí èèyàn fi òní wá kiri. Bẹ́ẹ̀ ni, ohun tí èèyàn ti ṣe tán lánàá tí èèyàn fi òní yìí wá kiri kò jọra wọn. Ṣùgbọ́n Ọlọ́run lè dá padà sípò. Bẹ́ẹ̀ ni, ó ní I will return to you all the years that locusts and palmer and caterpillar have eaten away from you. Gbogbo àkókò tó ti ṣòfò. Ẹ kò orúkọ Jésù. Olúwa ṣe àánú ayé mi lónìí. Jẹ́ kí ayé mi kó padà sípò. Orí ayé mi kó padà sípò. Ògo ayé ọmọ mi kó padà sípò. Tàbí ohun tó ẹ gbé ṣe tẹ́ ẹ ti gbé ṣe kẹbẹ̀ sí ṣe. Ohun tó ẹ ti ní tó ẹ kẹ ti ní tẹ́ ẹ ti ní kẹbẹ̀ sí ní. Ìwọ ayé mi padà sípò. Ìwọ ilé mi padà sípò. Ní orúkọ Jésù. Ó ní kò rí bẹ́ẹ̀, it was not so from the beginning. Níbi tó ti wọ́ wà. Ṣèbí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé òun ó sọ ọ̀nà tó wọ́, òun ó sọ títọ́. Wọ́n sì fún ọ ní ìṣúra òkùnkùn, òun sì fún gbogbo ilẹ̀ tó ń dẹ́ni. Ẹ pé ọ̀rọ̀ Jésù, ó lọ ṣọ́ nínú ayé mi lónìí, kí ayé mi kó padà sípò. Ní orúkọ Jésù, ìrìnàjò mi lórílẹ̀‐èdè yìí kó padà sípò, kó o bẹ̀ sí ṣe rere. Ní orúkọ Jésù, kó o bẹ̀ sí rí mú, kó bẹ̀ sí tẹ̀yìn lọ́wọ́, kójú oore má ṣe tì í, ó yá bólẹ̀ wà. Ẹ pé orúkọ Jésù, ayé mi yìí kó padà sípò, ayé mi yìí kó padà sípò, ayé ọmọ mi yìí kó padà sípò, iṣẹ́ mi kó padà sípò, ìdáwọ́lé mi kó padà sípò, ọ̀nà kó padà sípò. Ẹ pé orúkọ Jésù, kí gbogbo ọ̀nà yín, kí ayé yín lónìí kó padà sípò. Pé orúkọ Jésù dáadáa, látò aṣọ torí wa, lápúránù sí kẹtẹlẹwọ, mákàtà lè bá sípò tó lẹwọ. Ayé kó padà sípò, ayé mi kó padà sípò, ayé mi kó padà sípò, ayé mi kó padà sípò. Ayé mi kó padà sípò, ayé mi kó padà sípò, ilé mi kó padà sípò, ayé mi kó padà sípò, iṣẹ́ mi kó padà sípò. Orúkọ Jésù dáadáa, orúkọ Jésù dáadáa, ọ̀nà mi kó sípò, ìdáwọ́lé mi kó padà sípò, ògo ayé kó padà sípò, ìrànlọ́wọ́ ayé kó padà sípò, ayé mi kó padà sípò. Gbọ́ àdúrà orúkọ Jésù Kristi,
Olúwa wọ ẹ porúkọ Jésù. Ọlọ́run kí ọdún parí. Bàbá jẹ́ kí n rí ohun rere mú jáde bẹ̀. Olúwa kí ọdún yìí tó parí bàbá. Jẹ́ kí n mú rere mú jáde nínú ọdún yìí. Kò gbọ́ mọ́ mi lọ́wọ́. Sátánì ìgbésẹ̀ wọn máa ṣe wẹ́rẹ́kẹ́tẹ́ náà nù. Tó sì fi àkókò ẹlòmíì ṣòfò láyé máa wọlé nẹ́sẹ̀. Bẹ́ẹ̀ pé ó tún bá láyé nẹ́sẹ̀ yẹ o. Hallelujah. Ṣùgbọ́n gbogbo rere tí ọkàn ayé fẹ́. Ọlọ́run kò rí ọ lọ́wọ́ kọ́dún yìí tó parí. Ẹ pe orúkọ Jésù. Kọ́dún yìí tó parí bàbá. Olúwa jẹ́ kí n mú orílẹ̀-èdè kúrò ní ọdún yìí. Ìbànú ògbúdọ̀ jẹ́ tèmi o. Ayọ̀ mi ògbúdọ̀ bàjẹ́. Ògo mi ògbúdọ̀ wọ́ mi. Ẹ pe ó ti mú orí ọdún yìí. Ó ti dandan 12 ní. Mélòó ló kù? Ó kù oṣù kan. 12 ọdún yẹn láti ṣàṣeyọrí oríire. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run àbò bẹ̀ ọ́. Kọ́dún yìí tó bá jẹ́ kí n mú oore mú jáde ní ọdún yìí o. Olúwa jẹ́ kí n rí àṣeyọrí. Gbogbo oríṣi ọkàn mi fẹ́ tí mo ti ń gbàdúrà fún. Ọkàn mi ń pòǹgbẹ fún. Ohun tí mo ti ń béèrè níwájú rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè. Jẹ́ kí n rí oore mú jáde ní ọdún yìí. Ó yẹ gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa àtàgbàrà. Olúwa Ọlọ́run alààyè. Jẹ́ kí n rí oore mú jáde ní ọdún yìí. Nínú ọdún yìí ni àṣeyọrí ní orúkọ Jésù kó farahàn. Nínú ọdún yìí ni ìbùkún mi kó farahàn. Ní orúkọ Jésù. Nkatari makao brada. Somebody pray that prayer. La popati katalawa. Losonto le makabrondagala. Masonto le masentlebo. Ní orúkọ Jésù. Jẹ́ kí n mú oore mú jáde ní ọdún yìí o. Èmi náà fẹ́ ní àṣeyọrí. Èmi náà fẹ́ oore tọ́ka sí. Èmi náà fẹ́ rí ṣe. Èmi náà fẹ́ rí mú. Ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Ẹ jẹ́ kí Olúwa Ọlọ́run alààyè. Jẹ́ kí n rí oore mú jáde ní ọdún yìí. Ọwọ́ mi kó bà. Ní orúkọ Jésù. Ọwọ́ mi kó kàn. Ní orúkọ somebody pray, you can pray that prayer. La patoli makapayaba. Masonto le makatayabo. Makondo le makariaba. Lo sonto le makarebo. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ kí n mú oore mú jáde nínú ọdún yìí. Ẹ sọ fún alààyè. Àṣeyọrí tí mo ti ń béèrè yẹn. Mo lé wọ ọkọ tí mo ti ń béèrè yẹn o. Mo lé mi lọ́wọ́. Ọmọ tí mo ti ń béèrè yẹn. Mo lé mi lọ́wọ́. Ìwòsàn náà àgọ́ ara. Ní orúkọ Jésù. Makapapa tó yaba. Lórúkọ Jésù. Ọlọ́run lánàá gbàdúrà. Ní orúkọ Jésù. Olúwa mú lé wa lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Kó mú lé wa lọ́wọ́. Àṣeyọrí ní gbogbo ọ̀nà. Ìbùkún ní orúkọ Jésù. Oya. Makata ye mekete yabo. Makata ri masante. God be to you in this year. Ẹ pe orúkọ Jésù. Ó dá kí àṣeyọrí yẹn o. Lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí farahàn. Ó dá kí ògo yẹn kó mú jáde. Ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí n mú inú ọdún yìí. Tèmi ò gbọdọ̀ bàjẹ́ o. Tèmi ò gbọdọ̀ gbé. Gbọdọ̀ sọnù. Lórúkọ Jésù àdúrà. Lórúkọ Jésù Kristi. Olúwa wá. Olúwa máa wí o. Sátánì. Olúwa máa wí o. Nínú ilé mi. Olúwa máa wí o. Sátánì. Jáde. Olúwa bá wí o. Ó yá gbàdúrà. Sátánì adínilọ́wọ́ Olúwa bá wí o. Ogun ìdènà nínú ayé mi. Ó yá Olúwa bá wí o. Sátánì jáde. Ìwà àlejò kálejò. Olúwa bá wí o. Oya. Sátánì. Oya lórí iṣẹ́ mi. Kábíyè. Olúwa bá wí o. Sátánì jáde. Ọba òyìnbó bá wí. Olúwa bá wí o. Oya. Sátánì. Olúwa bá wí o. Lórí iṣẹ́ mi. Olúwa bá wí o. Sọ fún Jésù. Sátánì jáde. Lórúkọ Jésù. Olúwa bá wí o. Sátánì. Oya. Olúwa bá wí o. Lórí iṣẹ́ mi. Kábíyèsí. Olúwa bá wí o. Sátánì jáde. Ọba ògo bá wí. Olúwa bá wí o. Sátánì.
Baya, Gloria Pisatoni Mikurabatile, Zadane, Yade, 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 lórúkọ Jésù, Olúwa orí o, Zadane, Olúwa orí o, Báyà lórí iṣẹ́ mi, Olúwa orí o, Zadane. Gbogbo ogun tó ń sọ fún mi pé òun lò ó nílẹ̀, gbogbo ogun tí ń sọ fún ayé rẹ pé irọ́ ló pa ò, èmi kò níbí yìí o. Gbogbo ogun tó ń sọ fún mi pé òun lò ó nílẹ̀, àṣìwí ni, torí pé Olúwa ló ní ilẹ̀ àtẹ̀kùn rẹ̀, àtayé àti tẹ̀dó síbẹ̀. Ogun yẹn ṣìwí, ó gbà pé ọba àwọn ọba ló ní ilẹ̀ àtayé. Gbogbo ogun tó sọ fún òun níbí o, gbogbo tó ń gbà àwọn làwọn nílẹ̀ lórí ayé mi, gbogbo ohun tó sọ pé òun lò ó ní mí, gbogbo ọkàn tó lọ́wọ́ òun lò ó ní mí, ó ti ṣìwí. Torí ọ̀rọ̀ rẹ sọ fún mi pé ìwọ ló nílẹ̀ Olúwa Ọlọ́run alààyè, èmi tí mo tẹ̀dó yìí ó yẹ jáde. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, ó yẹ jáde let it live. Torí pé Olúwa ló ní ilẹ̀, òun ló sì ní èmi. Ẹ fi orúkọ Jésù, gbogbo ogun tó ń bá ọ dùn, gbogbo ogun tó ń bá ayé mi dùn, gbogbo ogun tó ń bá ayé, gbogbo tó ń halẹ̀ lórí ayé mi, gbogbo tó ń lalẹ̀ lórí ayé rẹ sẹ́, ẹ fi orúkọ Jésù, ọ̀run lè jáde. Àgbà náà kó di asán, àgbà náà kó di òfo. Ẹ fi orúkọ Jésù, makoto ni masendilebo, lipranda kaplando sintelebo, gbogbo ogun tí katoli mesendilebo, ètò ńlá lẹ̀ lórí ayé mi sẹ́, ìparoso tó ní mekelebo, gbàgbà tó lóhùn lòún ní ọ, ní orúkọ Jésù, rateketele bagaba, làpẹ̀ndórí pé Olúwa ló ní mí, Olúwa ló sì ní ilẹ̀, ní orúkọ gbogbo tí ò fẹ́ fàyè gbà kó kọjá, ní Jésù gbogbo tí ò fẹ́ fàyè gbà mí kí n kọjá, gbogbo tí ò fẹ́ fàyè gbà mí kí n kọjá, ní orúkọ Jésù, Olúwa Ọlọ́run alààyè, torí pé Olúwa ló ní ilẹ̀ àtẹ̀kùn rẹ̀, àti èmi tí mo tẹ̀dó síbẹ̀, ní orúkọ Jésù, ó ní kó gbórí ẹ̀ ṣe rere níṣẹ́, ní orúkọ Jésù, ó ní kí n gbórí ilẹ̀ ṣe rere níṣẹ́, ní orúkọ Jésù, ó ní kí n gbórí ilẹ̀ ṣe rere níṣẹ́, ní orúkọ Jésù, Ọlọ́run lánà gbàdúrà, ó ní kó kí ẹ̀mí rẹ̀ kó gùn lórí ilẹ̀ ní mẹ́ka paro sontole mẹ́ka. Somebody pray that prayer. Le brando sinketelebo, le brando sikadagaba, le brando sintelebo, le brande ketelebo. Oyo yo Ọlọ́run dua orúkọ Jésù Kristi. Olúwa wa gbogbo palagbára lórí ayé rẹ di asán lónìí, ṣàmì dáadáa, àmín. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù, gbogbo palagbára lórí ayé wa lónìí ó di asán lónìí, ní orúkọ Ọlọ́run alààyè. Gbogbo palagbára, gbogbo palagbára, gbogbo palagbára lórí ayé rẹ, gbogbo palagbára lórí ayé ọmọ rẹ, gbogbo palagbára lórí iṣẹ́ rẹ, gbogbo palagbára lórí ògo rẹ lónìí, lórúkọ Jésù ó di asán. Gbogbo palagbára, makoli masaindole makaila, zontole mokotole makambe kasaila, makotole masintole masante, barode me utaka. Gbogbo palagbára tí ò jẹ́ kí ayé ẹni rògbòlò, gbogbo palagbára tí ò jẹ́ kí èèyàn débi tó yẹ kó dé, gbogbo palagbára tí ò jẹ́ kí èèyàn ṣe tó yẹ kó ṣe lásìkò, gbogbo tó fẹ́ kí àkókò lọ mọ́ ayé, gbogbo ogun afàkókò ẹni ṣòfò, gbogbo ogun adójútì ayé ẹni, gbogbo ogun afẹ́ àgànṣe ayé ẹni, ní orúkọ Jésù, gbogbo ogun náà kó wọlẹ̀, lórúkọ Jésù, gbogbo ogun náà kó wọlẹ̀, gbogbo ogun tó máa ń gba ọ̀nà mẹ́ni lọ, gbogbo ogun tó máa ń dènà ayé ẹni, ní orúkọ Jésù, gbogbo tó máa ń yí àdúrà dànù ní ìpètò ẹ̀kọ́ wọlé wá, ní orúkọ Jésù, gbogbo tó máa ń fa ẹni sẹ́yìn, gbogbo tó jẹ́ kí ayé ẹni ṣe tó yẹ kó ṣe lásìkò, ní orúkọ Jésù, gbogbo agbára ìkó wọlẹ̀, níwájú Olúwa kó wọlẹ̀, níwájú Olúwa kó wọlẹ̀, níwájú Olúwa kó wọlẹ̀, lónìí níwájú Olúwa, ìtàdó síwájú ẹ̀ kó wọlẹ̀,
ní orúkọ Jésù Násárẹ́tì kó wọlẹ̀, ọ̀nà àbáyọ kó là, ọ̀nà àbáyọ kó là, ọ̀nà ìṣeré kó là, ọ̀nà ìṣẹ́gun kó fara, ojú òní tì yín, ojú òní ti ayé yín, ayé òní rí yín mọ́, ojú òní tì yín, ojú òní tì yín, ayé òní rí yín mọ́, ní orúkọ Jésù. Aṣọ ẹ̀gàn fàya, aṣọ ìsọnù ẹ̀ ní rí mọ́, ní orúkọ Jésù. Aṣọ ìtìjú sọnù ẹ̀ ní rí mọ́, ikú àìtọ́jọ́ Olúwa tẹrí ẹ̀ bá lónìí, ikú àìtọ́jọ́ Olúwa tẹrí ẹ̀ bá lónìí, ikú àìtọ́jọ́ Olúwa tẹrí ẹ̀ bá lónìí. Ọ̀nà rẹ̀ nàfààyè ẹ lọ ṣe rere, ẹ lọ mú, ẹ lọ rí gbà, bẹ́ẹ̀ là ń sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ orúkọ Jésù, gbogbo tí mo béèrè Olúwa tó fara. I call it out right now. Mo pè yánu mi jáde, mo pọ̀ mi jáde o, mo pè iṣẹ́ mi jáde, mo pè ìwòsàn jáde, mo pè àṣeyọrí mi jáde fún ìfarahàn. Mo pè jáde. I want to begin to call those things out. Mo pè jáde, mo pè ọ̀nà àbáyọ mi jáde. I call it out. Kó farahàn fáyé mi. Mo pè ìbùkún mi jáde, mo pè ọmọ mi jáde. Ní orúkọ bẹ̀rẹ̀ sí call those things. Ẹ pè jáde, ẹ ti bèrè fún, mo pè jáde. Ìwà agbára tó ń di lọ́wọ́ kó lójú ọ̀nà, bóyá mo pè jáde kó di mímọ́. Mo pè jáde lórí iṣẹ́ yẹn kó bẹ̀ sí dàgbà. Mo pè ìwòsàn jáde nínú àgọ́ ara, bóyá kó bẹ̀ sí farahàn. Mo pè jáde ọmọ bíbí yẹn lórúkọ Jésù kó bẹ̀ sí farahàn. Mo pè the life partner jáde, mo pè ìwé ìgbélu jáde, mo pè ìfọ̀kànbalẹ̀ jáde, mo pè gbogbo ohun tẹ́ ẹ fẹ́ àṣeyọrí bóyá kó jáde wá, kó jáde wá, kó jáde wá. You call it out ní orúkọ Jésù. A pè jáde, a pè jáde, ó di mímọ́, a pè jáde, ó fà ojú àdúrà ní tìyí. Bẹ́ẹ̀ ṣe ń jáde kó lọ́wọ́ kó bá ń jáde ní orúkọ Jésù. Kó lọ́wọ́ kó bá ń jáde, ọwọ́ yín kó ka orin láyé, kéètì yín kó gbọ́ ayọ̀, kójú yín kó rí, ẹsẹ̀ yín kó tẹ ibi rẹ̀, ojú òní tìyí. Bẹ́ẹ̀ ṣe képe Ọlọ́run, Olúwa kó pè é níjà tó sì ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Kó rí bẹ́ẹ̀. Olúwa mo ya omi ìsímọ́, agbára Ọlọ́run kó wọnú mi lọ, agbára àjíǹde kó wọnú mi lọ, kó mú ìwòsàn wá, kó mú ìmáradá wá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo èèyàn ikú Olúwa kó ṣe yín lógo, Olúwa òní tì yín o. Bẹ́ẹ̀ lásìrí láì lórúkọ Jésù Kristi Olúwa àtàgbára wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí kó bẹ́ kó rí fún yín gẹ́gẹ́ bí ìbéèrè bẹ́ẹ̀ ṣe bèèrè lọ́wọ́ ní Olúwa kó rí bẹ́ẹ̀. Kọ́wọ́ yín kó tẹ̀ ẹ́ kẹ́sì lẹ́nu ọpẹ́ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. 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 Ẹ ká sọ pé àdúrà ìtẹ̀síwájú láàárọ̀ láago 6. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Oore ọ̀fẹ́ Jésù lọ́wọ́ àfẹ́mọ́tì Ọlọ́run dàpọ̀ tẹ̀mí kẹ́ ẹ̀ mọ́ kó bá gbèrò kí ni kó dùn kọ́kàn yín kó balẹ̀. Jésù Olúwa àtàgbára wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Stay blessed and stay secure. Bye bye.